tá ló gìrì sákọ́ tá ní bàbá rẹ̀ tani. ìwọ ò mọ gìrì sákọ́ ọ̀dà eríjogún ọlọ́mọ mi ló gìrì sákọ́ èmi àgbà yọ̀rọ̀ jọ wọn ní bàbá ẹ̀ èmi ọmọ alárùkù gbẹdọ wọn là ọ dáná lọ. kò ní dáa fún wa tọmọ rẹ bẹ́ẹ̀ báyìí ni bàbá kò ní dáa fún ràn yín ibi tá a ti ṣẹ̀wọ́ orírun òun gbẹ ni bẹ́ẹ̀ ni ìwọ pítú ọwọ́ rẹ̀ tó ológun eégún lé ní abọ́ lẹ́gbẹ̀jì ògùn lẹ́kàn. gbogbo ẹ̀ ni mo nílé ìwọ nípele. o tó bẹ́ẹ̀ ọ̀dà o tó bẹ́ẹ̀ ọ̀dà tó o bá dúró bí odò wọn bọ̀ dúró. mọ̀ ń gbọ́. tó o bá dàgbẹ̀rẹ̀ bí odò wọn bọ̀ sàn. mọ̀ ń gbọ́. wọ́n fi yí ọ pé odò tó bá gbé kí n gbogbo òní fari. ẹnu ní. ìjọ ọba bẹ wẹlẹwẹku ìjọ bẹ mọ̀ ní ma rọ ọjọ́ àkàbà wọnú epo lálẹ́ ọjà ariwo sùn ọya jáde mọ́lẹ̀. òun fẹ́ẹ́ bátẹ́gùn lọ lémi àti ẹ̀kọ́ ata ló ń pata omi mọ̀ ní gbàkú ìrókò kú ògiri ní gbàkú ẹ̀mí níwọ̀ lónìí ní ìwọ̀ ìdá fáwọn tó ní ọ. ewọ. o gbà jù bẹ́ẹ̀ lọ. ewọ. ewọ. tó jù báyìí lọ. òró la kó tó awo ọkọ ò ní yàwọ bẹjẹ lébè gbogbo agbúrúgbúrú gidi rogun. àṣọ ò jù báyìí lọ. wọ́n ní àgbélé kan rogun. ewọ. bọ́bá kú dẹ̀dẹ̀ kéwé akẹ́sẹ̀ ọmọ awo kẹ́rìgbà sọ ni. ẹnu pọ̀ kẹ́rì àtàlù gbogbo ara gbúdúgbúdú gidi ra ewọ ìdẹ́lẹ̀ ẹ̀kọ́ yìí. aṣọ òjò báyìí lọ. olówó ẹrú.